ما في سنال لشيء سنال لشيء ما في سنال لشيء. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه بعد. لاتي سنة لاجي لاتين بوا. نباي أما باي بير لاتي أبو أمو شيخ وا. تي ما وا بلو أم بيبا. السلام عليكم شيخ. حياكم الله. أجو أمو بير تي أنيفي. الله وكم بني في أجو. إمارو للي فوا. أبي أمو تشيبي في مماندا. I'm on the page, the Facebook. I've been on social media. Me, who's I pay in traffic mile? Facebook one traffic mile. Any pay? That's my story. So I'm not about here. I'm total protesting. No, I'm picking my ambition. Be I do it more than the Dawa. No, really. Alhamdulillah, you know, I'll be of the Sonati or Tabu. Be in a Muhammad in Wada. برضى الله سبحانه وتعالى أن يحسن لنا خاتمتنا. برضى الله سبحانه وتعالى أن يحسن لنا دينكم. أن يسير وتابن سي برضى وبقي أتي بطاري كل ما سادكم الله. أتوان برضى وبقي أن تبان تبي إيشو دوري وكلهم بواجهك أني وأبدا تريد الله سبحانه وتعالى. تريد في كي في دادا بره. كي وادان مجي كي بوادي بلا بوادي أن يبقى ele yo de ta popo ka ba la nlo ko de bi tele ti ti ko da ko bi ke o pe ya se mo se de ni o tin se le be la ta na wa yen na ni ara wa madakhilu shaytan la ra bi ti shaytan mo ngba wo de si wa la la da ni o bu jo ti shaytan o ba ri ta mo yen ba ti si se olore kan ere nto mo nsa o na ni pe ba wo lo se ma se ni lori ko ninu ise olore na al allamatu muqayyid juzi alayhi rahmatullah awon nan ni oro kan pe ma min amal salih woni ko si se olore kan ta ba se abi ki shaytan ko fe gbe wa gba ona meji mi se olore o ti mo ko sha aljanna bo ko le ma je ka le survive ni se yan ko wa gba ona meji imma ila qulu imma ko ti wa bi ka se ase ju ni bi se olore yen abi ta ba pada si ko da to ye ka se imma ila taqsir abi ko fa wa je ka pada mo ka wo re yin ni bi se olore sọ́ńdọ́ tí yẹn bá ti wá wo rẹ̀ tó ń bẹ̀rẹ̀ iṣu olóore kan tó bá di pé àṣírí tí wọ́n mú un lọ́wọ́ kò fura sí rẹ̀ ó pè rẹ̀ padà ó bára rẹ̀ sọ̀rọ̀ ó wà wọn nínú mọ́tò lè gbọ́n nímọ̀ràn abótún wo rẹ̀ pé ah bóun ti ń ṣe kinní ìtẹ́lẹ̀ ọlọ́pàá ti fẹ́ ta rúmọ̀ náà lọ́wọ́ ó bára rẹ̀ sọ̀rọ̀ ó pè rẹ̀ àwọn tán bá mọ̀ náà tó ti lákìyèsí pé nǹkan ti dé àbúrò ti dé òun ni ó ṣe tura rẹ̀ sí ó tún máa kú lẹ́nu kó lọ ṣe tẹ̀jídí ìdùn lè yà kó lọ tún àníyàn rẹ̀ ṣe o shi tajdid al iman kula ri tay mali da shi la allah subhanahu wa ta'ala o tun litu sanu re le rabb allah subhanahu wa ta'ala kuma ta kice kuma bi da allah barakallahu ah jazakumullah ono ko ba san ile sare ono ko ba dupe fun ba se da pe ni ibere le keji na ni pe ejo imoran wo abi kini agboye si ni pa to se pe o je dai but o wa n pepe soju ona awon ba awon ti se awon baba ti won ti lo to se pe o ku die ka ku pepe soju ona ejo iru nu na imoran won tele fi won dai bayi sa olorun ko sha sha ni ko ko sha le kun dada fun ni kaluku wa na eri awon dua to ila allah ko ko je ku je pe n ta won mo pepe si ona ni ka mo pepe ko so ko mo allah subhanahu wa ta'ala wa sallallahu ala muhammad sallallahu alaihi wa sallam hadi sabili adu'u ila allah iki so ko ju ona ni pepe lo si odo lo allah subhanahu wa ta'ala so nge te ba ti wa pepe so ju ona olorun ni ko ku ni pe gbogbo to ba ti n ko mo to olorun yen na yóò mọ sí dídí bí ẹni pípì síbẹ̀ tó yẹ́ àti wọn kò sójú ọ̀nà ọlọ́run gbogbo tó bá ti ta ko nǹkan yẹn àwa náà mọ̀ pé ó ń bẹ̀ because àmọ́gbà muhammad sallallahu alaihi wasallam orí nǹkan ni wọn náà bá bàbá rẹ̀ nínú rí àmọ́gbà tí òtún ojú ọ̀nà tó tó jẹ́ kójú ọ̀nà ẹ̀bọ ni ànábì sọ tó ọkọ sí ti ojú miín lọ́nà ní wà mẹ́bí wọ́n sọ ni tí ń bẹ bí rú wọ́n sọ ni tí ń fa tí ń dàárín ọmọ ìyá àti bàbá tí ń dàrú bẹ́ẹ̀ ni táwọn bá gbé dáwọ̀ òdodo kan dání tí dáwọ̀ òdodo yìí bá takùnà àléèlú àbá àwọn àjìdáàdì tó takò táwọn bàbá wa àlùbàbá làbàbá wa bá dúró lórí àmọ́ sọ òdodo yẹn náà ni ṣùgbọ́n àkíyèsí àkàmọ́ pẹ̀lú àwọn náà ni pé táwọn bàbá wa náà bá wà ń bẹ lórí nǹkan kan tàbí kókò díẹ̀ ká tó àwa nítorí kókò díẹ̀ ká tó náà ká tó wà ń rún àwọn bàbá náà ní ìrókùnrán àmọ́ sọ àpọ́nlé wọn aṣọ ọmọ kánà aṣọ ọwọ́ wọn àmọ́ ń tán mú wá tó kù díẹ̀ ká tó àgbọ̀dọ̀ tó ṣe torí pé àwọn bàbá tá a fẹ́ sọ yẹn náà
awon na ti tu awon kini kan tawon baba to lo lana awon na to se wa e ja wo la ko ku e pa ile laruba ni le yoba yi ki do ti mo mo bere si ni ko mo nke orisirisi ona lo bade e wa live ba ta sa ta wa padan ka leni oto ni bo si bere re ka to gbe asiku ameri wa nka ri mo se ra jamba ko fi awon asiku kan ni o tun ya o tun de level mi asiku kan tun ni ko to wa di pe alif ba da fa ona bi a di pe ta to wuro wa tajdid o n ba nkan yen so a di ba ta sa ta to ko wa na tajdid ti ba yin lo lasiku yin na awon yen tin ko ni al hurufu bi hijaiyya bi tariqati al aswat to e pe sound lo ko to fin ko yen o di a ba ta fa i b t f u b t so so n ta n ko yen yen na ko si tebi ni ko jaba pe a ko yen ni orufu yen na so wa a n so pe ah won be ba ta won baba je won be gbe ta won baba ku nle won be gbe mi wole kun won je ki lo si waju mo ban ti awon baba se mo si wa ri yen ni bi oro orufu ijaiya be na ni bi oro esin na won gba qida shairo kale fun wa won gba qida sofia kale fun wa ta wa ba wa de ta ba ri kini ko de ka a wa pa kesi a de tariqa tariqa ta wa ni ri ko ile عقيدة الأشاعرة وقال عقيدة النبي محمد صلى الله عليه وسلم عقيدة الصوفية وقال عقيدة النبي محمد صلى الله عليه وسلم ايوا والو دودو اما واك بو سيبي اما واني توري وا سو ام بابا يي لوري كو تي اولون سو اه ني بيلو اتلو وان اه ني بو وان اما جه كو يا وين يي بي الهي تگبي واي ايدا الهي تگبي واي او كو دي اپا الهي تگبي واي او لي اجا گي ان كو لوكو ile itagbe wa yi oku eja fin ti oku kan eyi tan ba si gbe wa to balance na ta wa na mo sabusi won eja mo fin le pe eyi tan baba wa si so yi na o balance ah ani so ki gbogbo tan mu wa rubbish ani ni gbogbo tan mu wa ododo ni tori baba na tan be loni na awon mo kan na si nbo tan mu wa so pe eyi tan na to se yi na eleyi na le eyi tan na to se yi na eleyi na ku agbodo mo give room kale atal anbiya awon nabi olodun ti won ti wa na oni ka ka awon anabi kan de lati mo wa complete sha anabi kan anabi wa muhammad sallallahu alaihi wasallam to je ko ni gbeyin won n ta anabi wa se ni pe gbogbo ta wa anabi olodun to wa dire si o wa complete gbogbo e ti ra ti e ta fun won o ni muhaimin ala hadhihi alkutub o lo je gaba lori gbogbo ti ra ti gbogbo won ti won ti gbe si wa dire so bo si wa se la ni awon anabi olodun yen agbodo mo pe be na ni o mo sele na ni tan wa lawon kan awon alfa àwọn kan àwọn onímọ àwọn kan àwọn olùkókó ọlọ́dà kò mọ́ṣẹ́ àti ṣẹ́kí ẹ̀mí wa kó lè fi ẹṣẹ́ra wa ń lẹ yorùbá èyí tá à ń torí ẹ̀bí sọ́ra wa náà ilé ìfẹ́ bàtà àwọn bàbá jẹ́ àwọn ilé ìfẹ́ pé kí àwọn bàbá kò àkànfẹ́ sọ́ra wa lẹ́nu lásán ni sọ àwọn bàbá tá à ń sọ̀rọ̀ náà àwọn náà tó táwọn bàbá kan sí àwa tòní náà a gbọdọ̀ tuntun tí wọn náà ṣe àwa náà gbọdọ̀ tún máa gíìmù rúùmù pé àwọn ọmọ kan ń bọ̀ wọn tuntun tí wà bí láyé ṣe mọ́ ń tẹ́lẹ̀ ayé nù ẹ lọ́wọ́ gbogbo nǹkan tá a bá ń lò ní ayé náà ẹ wo fóònù dọ́tí fóònù kọ̀ọ̀kan dé ní tó fi bẹ̀rẹ̀ kọ́ yìí ẹ wo bí tí fóònù ti dàgbà sókè dé lónìí mọ́tò ń dọ́tí wọ́n kọ́ dé bóyá bẹ̀rẹ̀ kọ́ yìí ẹ wo bí tóun náà tó ti dàgbà dé lónìí ilé kíkọ́ bá ṣe ń kọ́lé ńjọ́ nǹkan yìí ẹ wo bí tí ilé kíkọ́ ó ti dàgbà dé lónìí so gbogbo nǹkan bí ó ṣe mọ dàgbà nù ayé nìyẹn so ẹ̀sìn náà ìmọ̀ ò mọ̀ lékún bẹ́ẹ̀ ìdàgbàsókè gbọdọ̀ bá wa ń bẹ̀ náà wọn bá wù jésàkúlọ xẹrọ ọlọ́nkú bá dúpẹ́ fún yín ọlọ́run jẹ́ àárín pẹ́ ọlọ́nkú bá san ẹlẹ́sìn rẹ̀ ẹjọ́ má bínú ìbéèrè ẹlẹ́kẹta òun náà ni pé ẹjọ́ kéde lè bá wa sọ sí àwọn tó máa ń sọ pé orí làbá bọ àbá fi òrìṣà sílẹ̀ tó ẹjọ́ kí ni irú mọ̀ràn lẹ́nu gbà wọ́n ṣé àti fi ṣe lè ṣe kì í ṣe bọ. ọlọ́run nínú méjèèjì ló ń jẹ́ pé ìlànà ẹbọ ni ìdẹ̀ gbé àṣẹ àtagbára tó yẹ ká gbé fọ́nà gbé fún nǹkan mi kò sí tí ń jẹ́ àmọ́ ń wẹ̀rí kò sí tí ń jẹ́ àmọ́ ń bọ̀ orí lẹ́sìn mọ́ra àwọn tí wọ́n bá gbé kínní kalẹ̀ báyìí rí ó mọ̀ fọwọ́ gbá orí mú gbà mí wọ́n ti so orí wà yìí di nǹkan agbára tí ń bẹ́ẹ̀ bìrì tọ́lọ́wọ́n bá gbé síbẹ̀ lóòótọ́ ọpọlọ tọ́lọ́wọ́n bá kú síbẹ̀ olúwa mi ló mọ̀ wù ló mọ̀ gbé síbẹ̀ gbogbo ohun tí ń jẹ́ agbára tá à ń pè ní brain tó pé òun ló ń fún gbogbo nǹkan tó kù lára wa lágbára tọ́lọ́wọ́n bá gbé síbi ẹsẹ̀ ńkọ́ta ni ó mú so bi tó wù ú ni ó gbé sí ẹ so yí dàbí máa wá bọ orí ẹni ó gbé orí síbi tó wà tó wá gbé agbára tára fi ń tẹ ara tó wá gbé sínú orí ẹni ò ní ló yẹ kí abọ kìí ṣe orí tó ṣe pẹ́ nìkan ni ó gbé kalẹ̀ so ẹni ó lórí òun là á máa bọ ẹni ó dá orí òun là á máa bọ orí gangan wá kọ́ lágbára agbára tọ́lọ́run ọba wa kó sínú orí o ẹnìkan ló wá kó bẹ́ẹ̀ lẹ́gbẹ́ rí pé ẹlòmíì ò lórí níjọ́ tí ò bá ti sí brain ń bẹ̀ orí mi ò wúlò so tó túmọ̀ sí pé orí kọ́ là á bọ̀ brain ti ń bẹ́ ní orí kọ́ là á bọ̀ àmọ́ ẹni ò lè parí iṣẹ́ láàrú orí báyìí ẹni tó yẹ ká gbéga àgbétobi ni ọlọ́run ṣàṣàṣà so ọ̀rọ̀ burúkú lọ̀rọ̀ yìí
اتقوا التوحيد، اتقوا عقيدة الإسلام، اتقوا عقيدة الإيمان. سواء الإيمان الصحيح ونكون كسين توكا وقت اليوم إذا كانت تعطي مدرسة الله سبحانه وتعالى. الله تعالى جزاكم الله خير. أنا بأسنى لي سنوري أدوك يا جون أنا جاء مع رمك ما شاء الله أنا شارك لهم آمين السلام عليكم السلام ورحمة الله. ما في سنة لليشوء سنة لليشوء.